lágbára báwo tó a. kí Olúwa dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́. àmì Jésù òde ni. ẹ̀ṣẹ̀ tó mọ́wọ́ àti èyí tó mọ́wọ́ bàbá dárí jì. àmì Jésù òdi méjì. ẹ̀ṣẹ̀ rẹ ò sí lọ́rùn wa àwọn ti sẹ́wọ́ ẹ̀mí ẹ̀ o. Jésù Olúwa wa gbadé lórí ẹ̀. Báyọ̀lé. Báyọ̀lé kí ló ṣe ẹ ọbẹ̀ dìde Sàmánù. ọmọ yẹn mi láti ìlú òkè ọ̀dọ́ mi lè parọ́ fi sí tí àlùkò àjọ wá ni. wá ọ̀nà àgbọ̀lọ́bù kú ní àbí gbogbo sẹ́tà bá ti fẹ́ ṣe gbogbo ẹ̀ ló máa bá sẹ́jẹ́ mọ́ alára kò àgúlò fa gbogbo yẹn mi ò kó yẹn jẹ o. ẹ má bínú. bẹ́ẹ̀ má gbé yẹn fáwọn o bàbá olórí kúlẹ̀ lẹ́yìn náà àwọn tó ti sanwó orí tó ti sanwó apá àtúwò ẹsẹ̀ àwọn kí la fẹ́ ṣe ń ṣe bàbá kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yẹn jọ bàbá ẹ má jẹ́ kó bàjẹ́. ẹ wo akílódé. ó yá wèrè ni olórí burúkú ni ẹni. Láwálé àbí kí ló pe orúkọ ẹ̀. Báyọ̀ ni bàbá. Ìwọ pẹ̀lú Báyọ̀ sọ wọn pa ti gbowó ẹ̀mí ẹ̀.